ìbílẹ̀ mo ti ń bọ̀ ẹ bá bọ̀ fún mi o ẹ bá bọ̀ fún. òṣìlò ayé ìṣìlò. ìyàwó ilé àná ọmọdé mọ̀ ló fi kún àwọn òkè ìdérò tí ń bẹ nù rẹ̀ ò sí nù mí inú ọ̀kadà tí wọ́n ti lọ́kọ́ nínú ẹni tó nínú rẹ̀ lọ gbé. akẹ́lẹ́ máa ní jọ lágbóríwojúwo omi ní ìgboro náà òjò kàtàkàtà ní ìgboro ọ̀gbẹ́lẹ̀ aláǹgbá dẹ́gìdẹ́gì ní sọ́kọ́ agbẹ́wèsèwèjẹ tí. lóye bàbá olóye ni wọ́n ṣe sí wọ́n pa mi lẹ́yìn lọ́lẹ̀ sí. ẹ dákun kí ni a lè ṣe láti yẹ ìpín burúkú yìí. ìjà tó gbé lọ́rùn ìgbóhùn kan ló sì fà á. kò tọ́ síbẹ̀ o àfẹ́fọ́nà yóò tẹ̀lé. owó fífọ yóò kàn. ìyá rẹ náà wàá tẹ̀lé fún wa rẹ. ẹlẹ́dàá o. We only had empire in the old Nigeria in the olden day, which was old Oyo Empire. owó ọmọ gbé àtúntò ọjà kádà rẹ̀ kò sí ọ̀sẹ̀ ìyá rẹ̀ tún pa ọ́. lórúkọ tó dáyé ifá ńlá abẹ fún lára bíi sẹ́sẹ́ fún ojìmọ̀jìmọ̀ ó du àrọ̀ ni àṣẹ wá ọ̀rọ̀ wá lórúkọ èso ọ̀dàrà. tí n bá délé ayé tí n bá lóyún olówó kí n má kó bẹ́ẹ̀ tí n bá lóyún ọlọ́rọ̀ kí n má kó bẹ́ẹ̀ o tí n bá lóyún ẹrú ọba kí n ṣẹrú ọba ní o. bẹ́ẹ̀ bá wọ́n gbà fún ẹ sáré ẹ wá sí ilé mi àwọn dùn. orin tó kún fún kìkì ọgbọ́n lórí tiwa èyí tá a. Am I the only creation in the. ẹ̀gbọ́n sínú bí mo tọrọ ara mi sọ.